السلام عليكم ورحمة الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Huzur sọ wípé ní ọ̀sẹ̀ tó kọjá nínú khutba àwọn ń sọ̀rọ̀ nípa Hazrat Ubaida bin Samit tí àwọn ò parí ẹ̀ nípa wọn, àlàyé nípa wọn àti àwọn ẹgbà wa màá máa ṣàlàyé ẹ̀ báyìí. Ó ń bẹ nínú ìtàn wípé nígbà tí Abdullah bin Ubay lórí lábẹ́ àṣẹ rẹ̀ tí ó pa àwọn èèyàn láṣẹ pé kí wọ́n lọ gbógun ti àwọn Banu-Qaynuqa, Hazrat Ubaida àwọn náà wọ́n ní ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú arákùnrin yìí Abdullah bin Ubay. Àmọ́ látara ogun yìí báyìí ni Hazrat Ubaida ṣe dẹ̀yìn lẹ́yìn arákùnrin yìí tí ó sì kú lọ́dọ̀ wọn nítorí Ànábì Muhammad sallam. Ó ń bẹnu àkọọ́lẹ̀ wípé ńgbà tí àyà yìí sọ̀kalẹ̀, ya ayyuhal ladhina amanu la tattakhidhul yahuda wan nasara awliya ba'duhum awliya'u ba'd waman yatawallahum minkum fa innahu minhum inna Allaha la yahdi al-qawma adh-dhalimin. Wípé ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ má ṣe mú àwọn Yahudi àti àwọn Nasara lọ́rẹ̀ẹ́. Àwọn méjèèjì jẹ́ ọ̀rẹ́ ara wọn. Ẹnikẹ́ni tó bá sì mú wọn lọ́rẹ̀ẹ́ nínú yín láìsí iyèméjì, ẹni náà ti di ara wọn. Dájúdájú Allah kì yóò fi ọ̀nà mọ àwọn alábòsí. Níbí báyìí ó tún ní káwọn jẹ́ kó yé wa wípé ìtumọ̀ rẹ̀ kò túmọ̀ sí wípé kí a má ṣe mú Kristẹni kan tàbí kẹ́ Yahudi kan ní ọ̀rẹ́, àbí ká má sọ ọ̀rọ̀ tí ó dá sí wọn. Àmọ́ ìtumọ̀ rẹ̀ ni wípé Yahudi tó bá jẹ́ wípé ó fẹ́ gbógun tiẹ̀ tàbí ti ẹ̀sìn rẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni kó má mú lọ́rẹ̀ẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ọba sọ láàyè ibòmíì wípé Ọlọ́run ọba kò pa yín láṣẹ wípé kí ẹ má bá wọn ṣọ̀rẹ́. Àwọn tí wọn bá sì ti lé yín kúrò nínú ilé yín, ẹ gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Ọlọ́run ọba sọ nínú Al-Qur'ani wípé la yanhakumullahu anil lazina lam yuqatilukum fid din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhi inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run ò pa yín láṣẹ wípé kí
ẹ má bá àwọn èèyàn náà ṣọ̀rẹ́, ìyẹn àwọn tí wọ́n bá ń jà nípa ẹ̀sìn yín tí wọ́n sì gbógun ti yín. Ẹ ṣe dáadáa sí wọn kí ẹ sì máa ṣe déédéé sí wọn, nítorí pé Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ sí àwọn tí wọ́n máa ń ṣe déédéé. níbí báyìí ohun tí àyà alákọ̀ọ́kọ́ ti ṣàlàyé fún wa wípé látara òjò àti ìmẹ́lẹ́ a gbọ́dọ̀ torí nǹkan méjèèjì yìí kí a má torí nǹkan méjèèjì kí a wá máa bá wọn ṣọ̀rẹ́. A gbọ́dọ̀ gbọ́kànlé Ọlọ́run ọba tí a sì gbọ́dọ̀ jẹ́ kí ìgbàgbọ́ wa kó yè kóró. Ìgbà náà ni Ọlọ́run ọba yóò máa bẹ pẹ̀lú wa. Àmọ́ à ń rí láyé lénìí wípé gbogbo àwọn ìjọba mùsùlùmí ọ̀dọ̀ àwọn wọ̀nyí náà ni wọ́n ti máa ń lọ fún ìrànlọ́wọ́ tí wọ́n sì máa ń bẹ̀rù wọn. Àbálọ àbábọ̀ rẹ̀ ni wípé mùsùlùmí kan látara wílọ máa wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn, àwọn èèyàn wọ̀nyí àwọn náà ni wọ́n máa gbógun ti àwọn mùsùlùmí yẹn Islam. Òṣùwò sọ pé àwọn ń ṣe àdúrà kí Ọlọ́run bá fún àwọn ìjọba wa ní làákàyè. Òṣùwò ní àlàyé tí àwọn ń sọ nípa ìṣẹ̀lẹ̀ yìí nípa àwọn Banu Kainuka nígbà tí wọ́n gbógun ti àwọn mùsùlùmí. Lẹ́yìn náà tí wọ́n sì lé wọn kó lù tí ogun ṣẹlẹ̀ tí àwọn mùsùlùmí sì borí wọn. Nínú Sirat Khatama Nabiyyin pẹ̀lú àwọn ìwé ìtàn oríṣiríṣi ó ń bẹ lákọọ́lẹ̀ wípé nígbà tí wọ́n ja ogun yìí tán tí àwọn mùsùlùmí borí wọn, wọ́n pàṣẹ pé kán lé wọn kúrò nílùú. Àlàyé nípa rẹ̀ ní báyìí wípé nígbà tí wọ́n ja ogun Badar tán tí Ọlọ́run sì jẹ́ káwọn mùsùlùmí borí pẹ̀lú gbogbo ìmẹ́lẹ̀ wọn àti ohun ìjà tí ò sí lọ́wọ́ wọn, tí wọ́n sì borí gbogbo àwọn olórí Mẹ́kà ìgbà náà. Báyìí ni gbogbo ọ̀tẹ̀ tí ń bẹ nínú àwọn Yahudi wọ̀nyí ó hàn síta. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ń pariwo káàkiri. Wọ́n sì máa ń sọ ní gbogbo àwọn ìjókòó wọn wípé bíborí tí àwọn mùsùlùmí borí àwọn Quraysh kò ń ṣe iṣẹ́ ńlá kan. Àwọn ò ṣe wá ìyẹn wọ́n sọ wípé àwọn mùsùlùmí wọn ṣe wá bá wa jà kí a fi hàn wọ́n nǹkan tí wọ́n ń pè ní ìjà gangan, títí tí ó fi di wípé wọ́n sọ ọ̀rọ̀ yìí wọ́n sọ kan Ànábì Muhammad sàlámù lójú. Àmọ́ ń bẹ nínú ẹgbàá wá wípé nígbà tí wọ́n jagun mú Badar tán tí Ànábì sàlámù wá sí Medina, àwọn á pe gbogbo àwọn Yahudi wọ́n pè wọ́n jọ, àwọn á bẹ̀rẹ̀ sí ń fún wọn nímọ̀ràn, wọ́n sì polongo ẹ̀sìn Islam náà sí wọn. Látara ìwàásù alálàáfíà yìí pẹ̀lú ètò láàánú nínú yìí, ìkànnù àwọn olórí wọn ó wá sọ wípé ó fèsì wípé ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam máa rò pé bóyá pípa tó àbí bíborí tó borí àwọn Quraysh ó ti di ọ̀gá, nítorí pé àwọn èèyàn wọn mọ nǹkan tó ń pè ní ìjà. Tí ó bá dojúkọ wá tí ó bá wa jà wàá mọ nǹkan tí wọ́n ń pè ní ogun gangan. Àwọn wọ̀nyí wọ́n sì sọ ọ̀rọ̀ yìí lásán. Ó ń bẹ nínú àkọọ́lẹ̀ wípé wọ́n tún bẹ̀rẹ̀ sí ń pètè pèrò láti pa Ànábì Muhammad sàlám, tó gbé ó ń bẹ nínú ẹgbàá wá wípé láwọn àsìkò náà Talha bin Bara tí ó jẹ́ sàbí Ànábì sàlám tí ó ti fẹ́ dolóògbé ó kọ sílẹ̀ wípé tóun bá kú ní òru ẹ gbọ́dọ̀ lọ pé Ànábì Muhammad sàlám fún janaza mi, ẹ gbọ́dọ̀ jẹ́ kán mọ̀, nítorí wípé kó má lọ jẹ́ wípé látara janaza mi tó ń bọ̀ wá fún kí àwọn Yahudi kí wọ́n má lọ gbógun tì wọ́n lọ́nà. Àmọ́ o nígbà tí wọ́n jagun Badar tán àwọn Yahudi wọ́n bẹ̀rẹ̀ sí wu àwọn ìwà burúkú, nítorí pé àwọn náà sì ní àwọn ìdílé tó lágbára jù ní Madina, ìyẹn àwọn Banu Kainuka. Àtọ̀dọ̀ wọn náà ni ìṣọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń wáyé. Àwọn olùkọ̀tàn wọ́n kọ wípé àwọn Yahudi tí ó ń bẹ ní Medina, àwọn Banu Kainuka ni wọ́n kọ́kọ́ yẹ àdéhùn tí wọ́n bá Ànábì Muhammad sàlám tí wọ́n bá wọn ṣe. Lẹ́yìn ogun Badar wọ́n bẹ̀rẹ̀ sí ń
ṣe ọ̀tẹ̀ tán sì wá fi gbogbo àwọn owú tí ó ń bẹ lọ́kàn wọn tán ṣe àfihàn ẹ̀ jáde tí wọ́n sì yẹ àdéhùn wọn pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe yìí. Àwọn mùsùlùmí ní ìbámu pẹ̀lú àṣẹ Ànábì Muhammad sallam wọ́n ṣe sùúrù tí wọ́n sì bẹ̀rẹ̀ ìjà láti ọ̀dọ̀ tí wọ́n wá. Àmọ́ wọ́n bẹ nínú ẹgbàá wá wípé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àdéhùn pẹ̀lú àwọn Yahudi yìí, Ànábì sallallahu alayhi wa sallam pàápàá jùlọ wọ́n máa ń tọ́jú àwọn Yahudi, wọ́n máa ń jẹ́ kọ́kàn wọn balẹ̀. Nígbà kan ó ṣẹlẹ̀ wípé ìgbà tí ìfanifà kan ṣẹlẹ̀ láàrin Yahudi kan àti mùsùlùmí kan, Yahudi náà wá bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé àjùlọ t'Ọlọ́run gbé fún Hazrat Musa. Báyìí ni mùsùlùmí náà ṣàlàyé jíjẹ́ olórí àwọn òjíṣẹ́ tí Ànábì sàlám jẹ́. Báyìí ni àwọn èèyàn wọ̀nyí wọ́n wá bẹ̀rẹ̀ sí ń jà láàrin ara wọn. Ìgbà tí Ànábì sàlám tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, inú bí wọn, wọ́n sì sọ̀rọ̀ sí sàhábí náà. Wọ́n bá sọ̀rọ̀ pé kí ni iṣẹ́ ẹ? Ṣé iṣẹ́ ẹ ni wípé kí o máa gbé àjùlọ fún àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba ni? Ànábì sàlám sì àwọn bẹ̀rẹ̀ sí ń ṣe àjùlọ Hazrat Musa, wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe níwájú Yahudi náà kí ọkàn rẹ̀ balẹ̀. Àmọ́ tòun ti gbogbo eléyìí tí Ànábì sàlám ṣe fún arákùnrin yìí, ìwà pẹ̀lẹ́kùtù tí Ànábì sàlám tán ṣe pẹ̀lú ẹ̀, ó torí eléyìí àtọ̀dọ̀ wọn náà ni ogun náà tún padà bẹ̀rẹ̀. Gbogbo àwọn ìṣọ̀tẹ̀ tí ó wá ń bẹ lọ́kàn wọn, gbogbo àwọn ìpètèpèrò níkọ̀kọ̀ tán máa ń ṣe, gbogbo ẹ̀ ó wá hàn síta. Eléyìí sì ṣẹlẹ̀ báyìí wípé mùsùlùmí obìnrin kan ó lọ sí ilé ọjà Yahudi kan, ó lọ ra nǹkan lọ́jà, nǹkan ọbẹ̀. Báyìí ni àwọn Yahudi kan wọ́n á bẹ̀rẹ̀ sí ń fi ṣe yẹ̀yẹ́. Báyìí ni ẹni tó ní ilé ọjà náà ó wá sọ wípé kí wọ́n fa aṣọ obìnrin náà láti ìsàlẹ̀. Wọ́n á fi àwọn bíi ẹ̀gún igi kan wọ́n fi ń tú aṣọ arábìnrin náà. Wọ́n bẹ̀rẹ̀ sí fi ń tú obìnrin náà ní aṣọ. Ó wá ṣẹlẹ̀ báyìí wípé nígbà tí obìnrin yìí ó rí ìwà àìda, ìwà ìnítìjú tí wọ́n ń hù yìí, báyìí ni ó ṣe dìde sókè láti máa lọ. Bó ṣe dìde báyìí ni aṣọ ẹ̀ bá jábọ́, ló bá wà ní hòhò. Báyìí ni àwọn Yahudi àti àwọn ọ̀rẹ́ wọn yìí àwọn á bẹ̀rẹ̀ sí ń rẹ́rìn ní kíkankíkan. Báyìí ni obìnrin yìí ṣe pariwo fún ìrànlọ́wọ́. Lásìkò náà ni àwọn mùsùlùmí kan bẹ́ẹ̀ bọ́ ṣe wá síbẹ̀ nìyẹn. Wọ́n wá sí agbègbè tó ń jẹ́ Lakob náà. Ìjà sì ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ìyẹn àwọn mùsùlùmí àti àwọn Yahudi. Wọ́n sì pa ẹni tó ní ọjà náà tí ń jẹ́ Yahudi. Láti oríṣiríṣi ọ̀nà ní gbogbo àwọn mùsùlùmí àti àwọn Yahudi wọ́n sì fa idà sókè, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń jà. Tí àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí àti àwọn Yahudi wọ́n dolóògbé sí ibẹ̀. Ìgbà tí àwọn mùsùlùmí wá gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí, omi bẹ̀rẹ̀ sí ń jábọ́ lójú wọn. Inú sì bí wọn gan lọ́pọ̀lọpọ̀. Àwọn Yahudi tí wọ́n sì fẹ́ lo àtàrà ìjà yìí, wọ́n fẹ́ fi dá ogun sílẹ̀, wọ́n kóra wọn jọ, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Ìgbà tí Ànábì Muhammad sallam tán gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n kó gbogbo àwọn Yahudi jọ, wọ́n sọ pé èyí tẹ́ ṣe yìí kò dáa, kí ẹ sì rí pé ẹ dẹ̀yìn lẹ́yìn àwọn ìwà yìí, kí ẹ sì bẹ̀rù Ọlọ́run ọba. Kàkà kí àwọn èèyàn wọ̀nyí kí ọ̀rọ̀ náà kí ó dùn wọ́n, kí wọ́n sì tijú látara nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, tòun ti bẹ́ẹ̀ kán sì tún bẹ̀bẹ̀ kán wá foríjì. Iwájú Ànábì sallam yìí náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ṣe ìgbéraga, tí wọ́n sì ń sọ ọ̀rọ̀ sí Ànábì sallam. Àwọn sọ pé tí ẹ bá ti gbógun ti ìwà ìyẹn àwa Yahudi, ìgbà yẹn lẹ máa mọ ohun tí wọ́n pè ní ogun gangan. Ànábì sallam wá kó àwọn sàhábà mélòó kan lọ sí ibi ibùgbé àwọn ológun láyé ìgbà náà, ibùgbé ńlá tó máa ń kọ́ tí wọ́n máa ń gbé. Ìgbà tí Ànábì sallam wá débẹ̀ pẹ̀lú àwọn sàhábà, gbogbo àṣejù tí àwọn Yahudi ti ṣe
ó yẹ kí wọ́n wá láti wá àforíjì wá sọ́dọ̀ ànábì sàlámù ni àmọ́ àwọn yìí náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun yìí àmọ́ wọ́n sì kéde ogun gbogbo agbára àwọn mùsùlùmí àti àwọn yehudi báyìí ni ó ṣe papọ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ ìjà bọ́dẹ̀ ṣe máa ń ja ogun nígbà náà ni wípé wọ́n máa bẹ nínú ibùgbé ńlá wọn àwọn tí ó wá fi wá gbógun ti àwọn tó ń bẹ nínú ibùgbé wọn wọ́n máa gbógun ti wọn láti ta gbogbo ibi tó bá ti rí ọ̀nà wọ́n ti máa gbógun ti wọn láti ìta tó máa dé àyè wípé yálà kí àwọn tó ń gbógun ti àwọn tó wà nínú ilé nínú ibùgbé wọn kí ó rẹ̀ wọ́n kí wọ́n sì padà sílé wọn kí wọ́n rí wípé kán gbà wípé àwọn arábí ti borí wa tàbí kẹ̀ àwọn tí wọ́n ń bẹ nínú ibùgbé wọn kí àwọn náà jáde kí wọ́n ṣílẹ̀kùn ibùgbé wọn ibùgbé ńlá tí wọ́n ń gbé yẹn fún àwọn tó máa gbógun tí wọ́n kó bá lè wọlé kán wá káwọ́ sókè wípé àwọn ti gbà fún yín ó túmọ̀ sí pé ẹ ti borí wa. báyìí ni wọ́n ṣe máa ń ja àwọn ogun nígbà náà lásìkò yìí náà àwọn Banu Kainuka nǹkan tí àwọn náà ṣe nìyí wọ́n jókòó wọ́n ń bẹ nínú ibùgbé wọn tí wọ́n kọ́ Ànábì sàlám wọ́n wá rọ kiri ká ibùgbé wọn tó sì bẹ̀rẹ̀ sí ń gbógun tì wọ́n fún ọjọ́ 15 àmọ́ nígbà tí wọ́n wá rí wípé ẹ̀pa òbóró mọ́ wọ́n wá ṣílẹ̀kùn ibùgbé wọn yìí wọ́n wá sọ wípé àwọn ń ṣílẹ̀kùn fún yín lábẹ́ májẹ̀mú kan òun náà ni wípé gbogbo àwọn owó wa àti nǹkan wa ó máa di tiyín àmọ́ ẹ̀mí wa àti àwọn èèyàn wa lẹ́tọ̀ọ́ lórí wọn. Ànábì sàlámù wá tẹ́wọ́ gba májẹ̀mú wọn yìí nítorí pé ní ìbámu pẹ̀lú òfin Musa wọ́n yẹ kán pa gbogbo àwọn èèyàn wọ̀nyí ni ìyẹn tí ń ṣe ṣẹ̀ríà Musa tí wọ́n ń tẹ̀lé ìyẹn Hazrat Musa ó yẹ kí wọ́n pa wọ́n ni àti wípé ní ìbámu pẹ̀lú òfin tí àyẹn àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú Ànábì sàlám ó yẹ kán fìyà jẹ wọ́n ni àmọ́ nítorí pé ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣẹ̀ lélẹ̀ látara aláàánú tí Ànábì Muhammad sàlám tí wọ́n jẹ́ wọ́n wò pé eléyìí àwọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún wọn wípé torí pé Islam náà dẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lásìkò náà ni wọ́n ò gbọ́dọ̀ fi irú nǹkan báyìí kán fi ṣe ìpìlẹ̀ rẹ̀ nítorí pé gbígbé táwọn bá fi àwọn èèyàn wọ̀nyí lẹ̀ sí Mẹ̀dínà láti máa gbé ó dàbí kí èèyàn máa sin ejò ni ìyẹn oró ejò gẹ́gẹ́ bí ogbá mọ bí oró ejò ṣe rí nítorí pé fẹ̀kàn tẹ́lẹ̀ àwọn èèyàn mọ̀nàfíkì wọ́n ń bẹ ní Mẹ̀dínà tẹ́lẹ̀ àti wípé gbogbo àwọn Arab wọn ò gba Ànábì Muhammad sàlám àti àwọn èèyàn wọn ìdí nìyí tí Ànábì Muhammad sàlám tí wọ́n fi pinnu wípé àwọn Banu Kainuka o wọ́n máa lé wọn kúrò ní Mẹ̀dínà ní ìbámu pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ àti wípé Ànábì sì tún wo ààyè ìgbà náà ìyẹn ipò ìgbà náà nítorí pé ìjìyà náà kò ń ṣe ìjìyà ńlá kan kí ó bá tún lè jẹ́ bí ìdáàbòbò fún àwọn èèyàn tí ó ń bẹ Mọ̀dínà àti àwọn mùsùlùmí náà ni yàní ìyẹn tí ó ń ṣe ìdáàbòbò wọn kúrò lọ́wọ́ àwọn èèyàn burúkú yìí. Mr. Bashir Ahmad wọ́n kọ nínú ìwé wọn wípé lásìkò náà ìyẹn àwọn Banu Kainuka lílé tí wọ́n lé wọn yẹn kò ń ṣe nǹkan ńlá lójú wọn torí pé wọn ṣẹ̀ṣẹ̀ máa kúrò láti ibì kan lọ síbòmíì torí pé ibi tí ó bá ti sí nǹkan ọ̀gbìn àti owó àti nǹkan ọ̀sìn fún wọn lè dúró síbẹ̀ náà ṣe kú ńbẹ̀ látara ibi tí wọn bá ti rí ìfọ̀kànbalẹ̀ àtàláfíà wọn dúró síbẹ̀ wọ́n máa ń lọ káàkiri ni ìdí nìyí tí àwọn èèyàn wọ̀nyí fi kúrò ní Mẹ̀dínà tí wọ́n sì lọ sí ìlú Syria nígbà tí wọ́n fẹ́ máa lọ Ànábì sàlám ṣètò àwọn nǹkan tí wọ́n máa nílò fún wọn wọ́n wá fi Hazrat Ubadah bin Samit wọ́n fi ṣe olórí wọn pé kí ó ṣe kò kárí gbogbo àwọn nǹkan wọ̀nyí ìyẹn ẹni tí ó ní ìbáṣepọ̀ ọ̀rẹ́ pẹ̀lú wọn tẹ́lẹ̀ tí mo sọ láti bẹ̀rẹ̀ Hazrat Ubadah sì tẹ̀lé wọn jáde kúrò ní Mẹ̀dínà tí wọ́n sì sìn wọn síwájú wọ́n sì padà wá sí Mẹ̀dínà gbogbo àwọn nǹkan ogun tó wá bẹ lọ́wọ́ àwọn mùsùlùmí kò ju àwọn nǹkan ogun àti ohun tó fi ń ṣiṣẹ́ wọn tó fi ń ṣe iṣẹ́ òòjọ́ wọn
yàtọ̀ sí àwọn nǹkan wọ̀nyí kò sí nǹkan pàtàkì náà tí àwọn mùsùlùmí mú àbí kẹtàn jogún lọ́dọ̀ wọn. nípa ẹ̀ nínú ìtàn àlàyé ń bẹ wípé wọ́n kọ wípé anabi sallallahu alayhi wa sallam wọ́n pàṣẹ wípé kí wọ́n lé wọn kúrò ní Medina fún láíláí. ẹni tí ó sì máa ṣe iṣẹ́ yìí anabi sallallahu alayhi wa sallam wọ́n yan Hazrat Ubada bin Samit wọ́n fi wọ́n ṣe olórí iṣẹ́ yìí. wọ́n sì fún wọn nígbà láàyè ọjọ́ mẹ́ta láti ṣètò láti palẹ̀mọ́ gbogbo nǹkan wọn. lẹ́yìn ọjọ́ mẹ́ta àwọn èèyàn wọ̀nyí wọ́n kúrò ní Medina. àmọ́ ṣáájú kí wọ́n tó kúrò ní Medina àwọn wá bá Hazrat Ubada wípé ṣẹ́rí ọjọ́ mẹ́ta tí ẹ fún wa yìí tí ẹ bá lè ṣe àlékún rẹ̀ fún wa. àmọ́ Hazrat Ubada sọ fún wọn wípé rárá o, kódà ìṣẹ́jú kan gan a lè fi ṣe àlékún fún yín. Hazrat Ubada lábẹ́ àṣẹ wọn bọ́n ṣe lé àwọn èèyàn wọ̀nyí kúrò nínú Medina nìyẹn. àwọn èèyàn wọ̀nyí sì kúrò ní Medina wọ́n sì ṣe ìrìn àjò lọ sí ìlú Syria. Hazrat Ubada bin Samit nínú àwọn ìgbà wá míì ó ń bẹ lákọọ́lẹ̀ wípé ẹgbà wá kan látọ̀dọ̀ wọn ó wá wípé látara iṣẹ́ tó pọ̀ lọ́nà bí àwọn sàsálám ló fi jẹ́ wípé nínú àwọn muhajirin ẹni tó bá wá sọ́dọ̀ ànábì àwọn sàsálám ànábì sallallahu alayhi wa sallam láti bá lè kọ́ ẹni náà ní àlùkùránì wọ́n máa ń yan ìkan nú àwọn sàábé wọn wípé mú ẹni yìí lọ sọ́dọ̀ ẹ kí o sì kọ́ ní àlùkùránì tí o sì kọ́ ní ìmọ̀ ẹ̀sìn náà. wọ́n wá sọ wípé nígbà kan ànábì sallallahu alayhi wa sallam rán èèyàn kan wá sí ọ̀dọ̀ mi. sàbí wá sọ pé àwọn mú ẹni náà lọ sí ilé àwọn sì máa ń fún ní oúnjẹ táwọn èèyàn àwọn ń jẹ nílé àwọn sì máa ń kọ́ ní àlùkùránì. ìgbà tí ó wá fẹ́ máa lọ ó wá rò wípé ẹ̀tọ́ ni fún mi ìyẹn tí ń ṣe wípé gbogbo gbígbé tí mo gbé lọ́dọ̀ ẹni yìí tí ó sì ṣe oríṣiríṣi iṣẹ́ fún mi ó kọ́ mi ní àlùkùránì ẹ̀tọ́ ni fún mi láti ṣe nǹkan fún òun náà. látara eléyìí ó wá fún Hazrat Ubada ní ọfà kan ìyẹn gẹ́gẹ́ bí ẹ̀bùn. àwọn ń sọ wípé ọfà náà jẹ́ ọfà ńlá kan léyìí tí wọ́n ṣe pẹ̀lú igi fẹ́lẹ́fẹ́lẹ́ kan tí àwọn ò rí irúfẹ́ rẹ̀ rí láyé àwọn. àwọn wá sọ wípé àwọn wá lọ sọ́dọ̀ ànábì àwọn sàsálám àwọn wá bèèrè lọ́wọ́ ànábì wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba kí n ìwòye sí yín nípa ẹ̀bùn yìí gẹ́gẹ́ bí arákùnrin ṣe fún mi ní ọfà náà tí ó sì lọ. ànábì sallallahu alaihi wasallam wá fèsì wípé eléyìí dà gẹ́gẹ́ bí iná kan tí ó ń bẹ ní àárín èjìká ẹni. ó túmọ̀ sí wípé ọfà tó fún ọ yìí ó dà gẹ́gẹ́ bí iṣẹ́ àlùkùránì tí ó kọ́ ni. ìyẹn tí ń ṣe ọfà tí ó gbà lọ́wọ́ ẹ̀ yìí. ó sì tún bẹ nínú ẹgbà wá mi wípé Hazrat Ubada bin Samit wọ́n ṣàlàyé wípé nínú àwọn elisufa àwọn kọ́ àwọn kan nínú wọn ní alukurani àti bí wọ́n ṣe ń kọ́. ìkànnù wọn ó wá sí ọ̀dọ̀ mi ó fún mi ní ẹ̀bùn kan tí ń ṣe ọfà. àwọn wá rò wípé eléyìí ò kì í ṣe owó kò sì kì í ṣe nǹkan ńlá kan tí kò sì ń ṣe fàdákà. nídìí èyí òun máa fi ja ogun lójú ọ̀nà Ọlọ́run ọba torí pé ọfà náà ni ó máa wúlò fún mi nígbàkigbà tí mo bá rí gbà láàyè láti lọ ja ogun òun máa lò lójú ọ̀nà Ọlọ́run ọba. àmọ́ ó ní ìgbà tí òun sọ fún anabi asalam nípa ọ̀rọ̀ yìí anabi asalam wá sọ wípé tí ó bá wù ẹ́ láti gbé iná léra ẹ lórí kí o gba ẹ̀bùn náà. ìyẹn ni wípé tó bá wù ẹ́ tí o fẹ́ kí wọ́n gbé iná rú ẹ lórí kí o gba ẹ̀bùn náà. àwọn tí wọ́n ń ṣe àlàyé hadith wọ́n mú ìpinnu tí wọ́n wá nípa ọ̀rọ̀ yìí wípé ó dàbí wípé ẹ̀bùn tí arákùnrin gbà yìí ó máa dàbí wípé ó gba iṣẹ́ ọwọ́ àlùkùránì tí ó kọ́ ẹni náà ni. bákan náà láyé lẹ́nì eléyìí náà jẹ́ ẹ̀kọ́ fún
àwọn tí ó jẹ́ wípé wọ́n máa ń lo kíkọ́ àlìkùránì wọ́n ti wá sọ di iṣẹ́ òòjọ́ wọn tó máa ń gbowó láti ibẹ̀. Hazrat Rashid bin Ubeish wọ́n sọ wípé láàyè kan anabi sallallahu alayhi wa sallam wọ́n lọ sọ́dọ̀ Hazrat Ubadah bin Samit nígbà tí ó rẹ̀ wọ́n lọ kí wọn sílé. Anabi sallallahu alayhi wa sallam wá sọ wípé ta ni ẹni tí ó mọ ẹni tó kú sójú ọ̀nà ẹ̀sìn nínú ìjọ mi, ìyẹn nínú umma mi. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ń wora wọn. Òṣùwò tún sọ wípé Hazrat Ubadah anabi sallam wọ́n lọ sọ́dọ̀ Hazrat Ubadah àwọn abèrè lọ́wọ́ pé ta ló mọ ẹni tó kú sójú ọ̀nà ẹ̀sìn nínú umma mi Muhammad sallallahu alayhi wa sallam. Hazrat Ubadah wá ní kí àwọn èèyàn kan gbé àwọn dìde níbi táwọn wà. Àwọn wá gbé wọn dìde, wọ́n wá jókòó dáadáa, àwọn wá béèrè, àwọn wá sọ fún anabi sallam wípé ẹ béèrè wípé ta ló ń jẹ́ ẹni tó kú sójú ọ̀nà ẹ̀sìn. Wọ́n wá sọ wípé ṣebí ẹni tó bá fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ tí ó sì ń ṣiṣẹ́ rẹ̀ tí ó sì ń fi akitiyan tí ó fi ń hàn nínú àwọn iṣẹ́ tí ó ń ṣe fún Islam. Anabi sallam wá sọ wípé tó bá fi lè jẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ lóòótọ́, ó túmọ̀ sí pé àwọn tó máa kú sójú ọ̀nà ẹ̀sìn èmi tó máa kú sójú ọ̀nà àwọn tó máa kú sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run ọba wọ́n máa kéré nìyẹn. Ẹni tó bá kú látara àrùn tó gbalégbòde, ẹni tó bá kú látara ibẹ̀ ẹni náà ṣẹ̀yídì ni, ìyẹn ti kú sójú ọ̀nà ẹ̀sìn. Ẹni tí ó bá kú sínú omi, tó bá rì sínú omi, ó kú sójú ọ̀nà ẹ̀sìn ni. Ẹni tí ó bá sì kú látara dídùn inú, tí inú bá ń run tó tara bẹ̀ kú, ó kú sójú ọ̀nà ẹ̀sìn náà ni. Obìnrin tó bá sì kú lásìkò tí ó ń rọbí lọ́wọ́, ọmọ rẹ̀ yóò mú wọ àlìjánnà. Ìyẹn obìnrin tí ó bá ń rọbí lásìkò tí ó bá ń bímọ látara ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ tí ó wá jáde tó wá gbabẹ̀ kú lásìkò náà, àti látara agbára tí ò sí fún tí obìnrin náà wá gbabẹ̀ sọdá tí ó papòdà. Òṣùwù sọ wípé ọmọ arábìnrin náà ni ó máa mú wọ àlìjánnà, ọmọ ló máa ṣokùnfà wíwọ àlìjánnà ìyá náà. Nínú Sahih Bukhari àwọn àlàyé tí mo ti ṣe èyí tó jọ ó ń bẹ nínú Sahih Bukhari. Hazrat Abu Hurairah wọ́n sọ wípé anabi sallam sọ wípé àwọn tó kú sójú ọ̀nà ẹ̀sìn 5 ni wọ́n. Ẹni tó kú látara àrùn tó gbalégbòde, ẹni tó kú látara àìsàn ikùn, àti ẹni tó bá rì sínú omi, òun náà kú sójú ọ̀nà ẹ̀sìn. Ẹni tí ó bá kú sínú ilé tó bá wó, òun náà kú sójú ọ̀nà ẹ̀sìn. Ẹni tó bá sì kú sójú ọ̀nà ẹ̀mí Ọlọ́run ọba, ó kú sí ojú ọ̀nà ẹ̀sìn. Àmọ́ eléyìí ó dàbí àrùn tó gbalégbòde lásìkò Hazrat Masih Maud alayhi salatu wa salam. Ìyẹn èyí tí ó ṣẹlẹ̀ ńgbà yẹn òun jẹ́ fún àmì Hazrat Masih Maud alayhi salam kan ni kí àwọn èèyàn bá lè gbà wọ́n gbọ́. Àmọ́ nípa ti Ànábì àwọn sàlámù yìí fún àwọn tí ó kú sójú ọ̀nà ẹ̀sìn ni àdìsí ń sọ nípa wọn, ìyẹn àwọn 5 tí wọ́n kú sójú ọ̀nà ẹ̀sìn. Ismail bin Ubadah Ansari ó ń sọ fún Hazrat Abu Hurairah wípé ó sí níbẹ̀ nígbà tí àwọn ń ṣe báyàtì Ànábì àwọn sàlám. Àwọn ṣe báyàtì ìlera àti àìlera, ìgbà tí àwọn bá ní àti ìgbà tí àwọn ò bá ní, àwọn máa ṣe ìjùsílẹ̀, àwọn sì máa pa àṣẹ iṣẹ́ rere, àwọn sì máa dáwọn èèyàn lẹ́kùn láti máa ṣiṣẹ́ burúkú. Àwọn ò sì ní bìkítà sí gbígbọ́ ọ̀rọ̀ àwọn tí wọ́n máa ń sọ ọ̀rọ̀ òdì. Àwọn àti pé àwọn sì tún máa gba báyàtì Ànábì sàlám lórí dídáàbòbò Ànábì sàlám nípa dídé wọn sí Mẹ̀dínà Mọ̀náwárà pẹ̀lú àwọn ọmọ wọn àti àwọn ìyàwó àwọn. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni ọ̀rọ̀ báyàtì táwọn gbà lọ́wọ́ Ànábì àwọn sàlám. Táwọn bá sì ṣiṣẹ́ tó àwọn nǹkan wọ̀nyí, àwọn máa wọ àlìjánnà. Eléyìí sì ni gbogbo báyàtì tí àwọn gbà lọ́wọ́ Ànábì sàlám. Ẹni tó bá sì yẹ àwọn àdéhùn yìí, ó máa ṣokùnfà wíwọ iná rẹ̀.
àmọ́ ẹni tó bá ṣe àwọn kan wọ̀nyí ọlọ́run ọba máa jẹ́ kí ó rí àmúṣe àwọn àdéhùn tó ṣe pẹ̀lú Ànábì sàlámù ọlọ́run máa jẹ́ kí ó rí àmúṣe rẹ̀ ṣe. Hazrat Muawiya wọ́n kọ ìwé sí Hazrat Usman wípé látara àwọn àṣẹ Hazrat Ubada àwọn ará Syria wọn nífẹ̀ẹ́ sí wọn. Hazrat Muawiya wá sọ pé nínú kí ìrẹ Khalifa Hazrat Usman kí ẹ pè Hazrat Ubada sọ́dọ̀ yín àbí kémi kúrò ní Syria fún nítorí pé àwọn lè jọ wà papọ̀. Báyìí ni Hazrat Usman ní kán rán Hazrat Ubada wá sí ọ̀dọ̀ àwọn. Báyìí ni wọ́n ṣe rán Hazrat Ubada lọ sọ́dọ̀ Hazrat Usman ní Medina. Ìgbà tán wá dé Medina lọ sọ́dọ̀ Hazrat Usman yàtọ̀ sí èèyàn kan kò sí èèyàn kankan wájú wọn àti lẹ́yìn wọn. Àwọn arí Hazrat Usman tí wọ́n jókòó sí àyè kan àwọn akọjú sí wọn àwọn sọ wípé Hazrat Usman wá sọ wípé ìrẹ Ubada bin Samit kí ni ohun tó ṣẹlẹ̀ láàrin wa àti Hazrat Muawiya. Hazrat Ubada bá dìde láàrin àwọn èèyàn wọ́n ní àwọn ti gbọ́ tí Ànábì sàlám sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìjọba ló máa wá lẹ́yìn mi tí wọ́n máa pa yín láṣẹ àwọn nǹkan tí kò wù yín wọ́n sì máa ní kẹ́ má ṣe àwọn nǹkan tí ó wù yín àwọn nǹkan tí ó dáa fún yín. Ìdí nìyẹn tó bá ṣe àìgbọràn nídìí èyí ẹ gbọ́dọ̀ rékọjá ààlà Ọlọ́run ọba. Àwọn ọ̀rọ̀ míì wà tí ó ṣe wípé Zuu sọ pé àwọn èèyàn máa ní ìyapa ẹnu nípa ẹ̀ ìyẹn tí ó ṣẹlẹ̀ láàrin Hazrat Amir Muawiya àti Hazrat Ubada pé àwọn nǹkan míì wà tó pé wọ́n máa jọ ní ìyapa ẹnu nípa ẹ̀. Zuu sọ pé àwọn ti ṣàlàyé nípa ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé lásìkò Hazrat Umar irúfẹ́ nǹkan báyìí náà ṣẹlẹ̀ láàrin Hazrat Muawiya àti Hazrat Ubada nítorí pé Hazrat Ubada bin Samit wọ́n jẹ́ kan náà àwọn sàhábà àkọ́kọ́ tí wọ́n sì máa ń gbọ́ gbogbo àwọn àṣẹ tàbí kí àwọn ọ̀rọ̀ míì láti ẹnu Ànábì Muhammad sallam gẹ́gẹ́ bó ṣe sọ. Ìdí nìyí tó fi jẹ́ wípé wọ́n máa ń ṣiṣẹ́ tó àwọn nǹkan wọ̀nyí wọ́n sì máa ń sọ pé èyí gangan ni òdodo eléyìí ló dáa fún yín láti ṣe. Nígbà tí ó ṣẹlẹ̀ ní àsìkò Hazrat Umar Hazrat Amir Muawiya wọ́n sọ fún Hazrat Umar wípé Hazrat Muawiya wípé o ò gbọ́dọ̀ gbọ́ arákùnrin yìí lẹ́nu gbogbo ohun tí ó bá sọ fún ẹ ni kó gbọ́ sí lẹ́nu. Àmọ́ lásìkò Hazrat Usman tí ọ̀rọ̀ yìí tún ṣẹlẹ̀ Hazrat Usman wọ́n pe Hazrat Ubada padà wá ní láwọn àsìkò náà àmọ́ Hazrat Ubada wọn náà ní ipò ńlá kan wọ́n máa ń ṣe àlàyé àwọn ọ̀rọ̀ kan tí wọ́n gbọ́ lẹ́nu Ànábì sàlám wọ́n máa ń ṣe àlàyé rẹ̀ léyìí tí ó sì fa ìyapa ẹnu láàrin àwọn àti Hazrat Muawiya. Fún àpẹẹrẹ ọ̀rọ̀ ìṣòwò títajà yíyáwó lọ́wọ́ ẹni irúfẹ́ àwọn nǹkan báyìí ọ̀rọ̀ tí ó fẹ̀ ni kò ń ṣe ohun tí mo lè máa ṣàlàyé níbí báyìí. Irúfẹ́ àwọn nǹkan yìí ni ó fa ìyapa ẹnu láàrin àwọn méjèèjì tí wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí lọ́wọ́ tí wọ́n sì látara ẹ̀ tí wọ́n sì máa ń ṣe àlàyé tiwọn láti ara wọn. Àmọ́ eléyìí ò sì jẹ́ fún ẹnikẹ́ni láti máa gbọ́ wọn lẹ́nu. Pàtàkì ibẹ̀ ni wípé èèyàn gbọ́dọ̀ rékọjá ààlà ohun tí Kùránì àti àdìsí bá ti sọ ni kí a tẹ̀lé. Pàtàkì ọ̀rọ̀ òun wípé tí a gbọ́dọ̀ máa rántí ṣẹ́rí a gbọ́dọ̀ rékọjá ìlà Ọlọ́run ọba. Èyí ni gbogbo ohun tí gbogbo àwa àtàjẹ́ Ahmadi a gbọ́dọ̀ máa rántí gbogbo gbà. A sì gbọ́dọ̀ máa tẹríba kí a máa ṣe ìgbọràn. Àtà ó ń ṣàlàyé wípé òun lọ bá Walid tí ń ṣe ọmọ Hazrat Ubada. Àwọn wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé bàbá rẹ̀ nígbà tí wọ́n dolóògbé kí ni àwọn nǹkan tí wọ́n kọ sílẹ̀. Ó wá ṣàlàyé wípé Hazrat Ubada wọ́n pè mí lọ́jọ́ kan wọ́n sọ fún mi wípé ìrẹ́ ọmọ mi máa bẹ̀rù Ọlọ́run ọba kí o sì mọ̀ wípé
o lè páyà ọlọ́run ọba nígbà tí o bá ti nígbàgbọ́ nínú ọlọ́run ọba ìgbàgbọ́ tí ó péye. àmọ́ tí o bá ṣe nǹkan tí ó bá kọlu òfin ọlọ́run ọba kó rí pé iná ó ń bẹ fún ẹ. Hazrat Anas bin Malik wọ́n gba ìgbà wáyé wá wípé anabi sallallahu alayhi wa sallam wọ́n máa ń lọ sọ́dọ̀ Hazrat Ummi Haram bin Milhan tí ó ń ṣe ìyàwó Hazrat Ubada bin Samit. ó máa ń fún anabi sallam ní oúnjẹ. nígbà kan anabi sallam lọ sí ilé wọn, wọ́n fún anabi ní oúnjẹ, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń bá wọn ṣe irun orí wọn. anabi sallam wá gbabẹ̀ sùn lọ. ìgbà tán wọ́n sùn báyìí ni wọ́n ṣe dìde lẹ́ẹ̀kan náà tí wọ́n sì rẹ́rìn músẹ́. Hazrat Ummi Haram àwọn wá béèrè lọ́wọ́ wọn wípé ìrẹ́ òjíṣẹ́ ọlọ́run ọba, kí ni ohun tí ó ń pa yín lẹ́rìn? anabi sallam wá sọ wípé àwọn rí inú àlá wípé àwọn èèyàn kan nínú àwọn ọmọ àwọn wọ́n jáde fún láti lọ jagun lójú ọ̀nà ọlọ́run ọba. wọ́n ń bẹ nínú ọkọ̀ ojú omi pẹ̀lú àwọn ọba tí wọ́n jókòó sí orí àga ńlá nínú ọkọ̀ ojú omi náà. arábìnrin náà wá sọ wípé ìrẹ́ òjíṣẹ́ ọlọ́run ọba, ẹ ṣe ṣàdúrà fún ọlọ́run ọba kí ọlọ́run ọba ṣe mí nìkan nínú àwọn èèyàn náà. ànábì sallallahu alaihi wasallam wọ́n wá ṣàdúrà fún ọ, wọ́n wá tún sùn padà. lẹ́yìn ìgbà náà ànábì sallallahu alaihi wasallam tún dìde. àwọn wá bèèrè lọ́wọ́ pé ìrẹ́ òjíṣẹ́ ọlọ́run ọba, kí ni ohun tí ẹ̀ ń rẹ́rìn sí? ànábì sallallahu alaihi wasallam wá sọ wípé àwọn èèyàn kan nínú àwọn umọ̀ mi wọ́n máa jáde láti lọ jagun sójú ọ̀nà ọlọ́run ọba. báyìí ni ànábì sallallahu alaihi wasallam tún ṣe àlàyé ohun tí wọ́n sọ ṣáájú tán sọ tẹ́lẹ̀. arábìnrin yìí náà tún wá sọ pé ìrẹ́ òjíṣẹ́ ọlọ́run, ẹ ṣàdúrà sọ ọlọ́run ọba kí ọlọ́run ṣe mí nìkan láàrin wọn. ànábì sallallahu alaihi wasallam sọ pé ó ti jẹ́ kan láàrin wọn tẹ́lẹ̀. báyìí ni Hazrat Ummi Haram lásìkò Hazrat Muawiya bin Abu Sufyan wọ́n jẹ́ kan nínú àwọn tí ó kópa nínú ogun ojú omi. nígbà tí wọ́n sì padà dé, wọ́n bọ́lẹ̀, wọ́n ṣubú nínú ọkọ̀ ojú omi náà, wọ́n sì dolóògbé. anabi sallallahu alayhi wa sallam wọ́n máa ń lọ sọ́dọ̀ Hazrat Ummi Haram ilé wọn nítorí pé ìbáṣepọ̀ kan bẹ láàrin wọn, ìyẹn tí ń ṣe kì í ṣe pé ìyàwó wọn ni o náà ṣe máa ń lọ sílé wọn rárá. àkọọ́lẹ̀ ń bẹ wípé Ummi Haram ọmọ Ibn Khalid ni wọ́n wá láti Banu Najjar. wọ́n sì tún jẹ́ ẹ̀gbọ́n ìyá Hazrat Anas tí ìyá wọn sì jẹ́ àbúrò Ummi Sulaim. àwọn méjèèjì yìí, ìyẹn Ummi Haram àti Ummi Sulaim, ìyá kan náà ló fún àwọn méjèèjì ní ọmú, tí ń ṣe ẹ̀gbọ́n ìyá Ànábì Muhammad sallam. Imam Nuri wọ́n kọ sílẹ̀ wípé gbogbo àwọn àfáà wọ́n ti gbìmọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé Ummi Haram wọ́n dà gẹ́gẹ́ bí ìyá fún Ànábì sallam ni. Ànábì sallam fi máa lọ sọ́dọ̀ wọn tó máa lọ sinmi sọ́dọ̀ wọn. àmọ́ ìyapa ẹnu ó ń bẹ nípa arábìnrin yìí pé irúfẹ́ èèyàn wo ni. àmọ́ o Hazrat Ummi Haram ìgbà tí wọ́n gba Islam lọ́wọ́ Ànábì Muhammad sallam lásìkò Hazrat Usman Zun reign, àwọn pẹ̀lú ọkọ wọn Hazrat Ubada bin Samit wọ́n jáde pẹ̀lú àwọn Ansar àtàwọn sàábì kan. ó ń bẹ lákọọ́lẹ̀ wípé Hazrat Ummi Haram wọ́n gba Islam, lẹ́yìn náà wọ́n gba bayat lọ́wọ́ Ànábì sallam, wọ́n sì di olóògbé lásìkò Hazrat Usman Zun reign pẹ̀lú ọkọ wọn tí ó jẹ́ kan nínú àwọn Ansar tí ó jẹ́ sàbí ńlá kan tí mò ń ṣàlàyé lọ́wọ́. wọ́n jáde lọ jà ogun sójú ọ̀nà Ọlọ́run ọba. nígbà tí wọ́n dé ilẹ̀ Rome ni wọ́n kú sójú ọ̀nà Ọlọ́run ọba. ní ìbámu pẹ̀lú àlá tí Ànábì sallam tí wọ́n lá nígbà náà, àwọn tí wọ́n ń ṣe àlàyé Bukhari tí
tí ń ṣe umdatul kari àti ìmíì tí ń ṣe nishatu sọ́ọ̀rì wọ́n kọ wípé Hazrat Ummi Haram wọ́n dolóògbé ní ọjọ́ 17 hijira tàbí kẹ́ ọjọ́ 22 hijira. Àwọn míì sì tún sọ wípé wọ́n dolóògbé lásìkò Hazrat Muawiya. Àmọ́ èyí tí mo kọ́kọ́ ṣàlàyé lálákọ̀ọ́kọ́ ìyẹn ni ó dáa jù fún wa kí a gbámú, tí wọ́n sì dolóògbé lásìkò Muawiya. Oṣù wa ní Hazrat Muawiya àsìkò wọn táwọn ń sọ yìí kò ń ṣe àsìkò khalifa wọn o, àmọ́ nígbà tí wọ́n jẹ́ olórí kan nílùú kan, ogun tó wá ṣẹlẹ̀ lásìkò náà tí wọ́n kópa nínú ẹ̀ pẹ̀lú ọkọ wọn, nígbà tí wọ́n ń padà bọ̀ látọjú ogun náà tí ọkọ wọn ti dolóògbé ní ojú ogun orí omi ni arábìnrin náà ti dolóògbé, léyìí tó ṣẹlẹ̀ lásìkò Hazrat Usman. Junada bin Umayya ó gba ẹgbàá wáyé wá wípé ìgbà táwọn lọ sọ́dọ̀ Hazrat Ubada nígbà tí ó rẹ̀ wọ́n, àwọn wá sọ pé Ọlọ́run bá wá fún yín lálàáfíà, wípé ẹ sọ àdìsí kan tí ẹ bá gbọ́ láti ọ̀dọ̀ Ànábì sàlám fún wa. Báyìí ni wọ́n ṣe sọ wípé Ànábì sàlám pè wá, àwọn sì gba bayat Ànábì sàlám. Àwọn ọ̀rọ̀ bayat náà sì nìyí wípé à ń gba bayat lọ́wọ́ rẹ, gbogbo ìdùnnú wa àti ìbànújẹ́ wa, àbíkẹ́ ìgbà tówó bá wà àbígbà tí ò bá sí, gbogbo ìgbà náà ni a máa ṣe ti Ọlọ́run ọba, àwọn á sì máa gbọ́rọ̀ sí ẹlẹ́nu, àwọn ò sì ní bá wọn jà fún agbára ìyẹn tí ń ṣe ìjọba. Àmọ́ tí ó bá jẹ́ wípé àwọn èèyàn ti ń ṣe ìṣà ìgbàgbọ́ léyìí tó hàn ni àwọn lè takò wọn. Sunabi ó gba ìgbà wáyé wá wípé òun lọ sọ́dọ̀ Hazrat Ubada lásìkò tí wọ́n ti fẹ́ kú, òun wá bẹ̀rẹ̀ sí ń sunkún. Àwọn á sọ pé kílé tó ń sunkún, àwọn fi Ọlọ́run bá búra, tí wọ́n bá ní kí n jẹ́rìí máa jẹ́rìí fún ẹ, tó bá sì ní kí n ṣìpẹ̀ fún ẹ máa ṣìpẹ̀ fún ẹ, tágbára bá sì ń bẹ fún mi máa ṣe dáadáa fún ẹ. Àwọn á sọ wípé àwọn fi Ọlọ́run bá búra, gbogbo àdìs tí àwọn gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallam dáadáa ń bẹnú ẹ̀ fún ẹ, nítorí ẹ̀ mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ, yàtọ̀ sí àdìs ayọ kan péré tí mo sọ fún ẹ tí màá sọ fún ẹ nísìn, tó pé mo ti fẹ́ máa kú lọ báyìí. Àwọn á sọ wípé àwọn gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallam tí Ànábì sallam sọ wípé ẹni tó bá jẹ́rìí wípé kò sí Ọlọ́run mi yàtọ̀ sí Ọlọ́run ọba Allah, àti wípé Ànábì wa Muhammad sallam òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n, Ọlọ́run ọba máa ṣe iná ní èèwọ̀ fún ẹni náà. Ọlọ́run ọba máṣá bá wa gbé ipò àwọn sàábé náà ga, torí pé wọ́n kọ́ wa ní àwọn ẹ̀kọ́ kan léyìí tí ó dà gẹ́gẹ́ bí ohun ẹ̀kọ́ fún wa, ìyẹn àwọn ìwà wọn ó dà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún wa, ìyẹn ẹ̀kọ́ nípa ti ẹ̀mí àti bí a ṣe lè gbé ilé ayé. Nísìnyí n fẹ́ ṣàlàyé nípa àwọn olóògbé kan, màá sì kí jànáza wọn náà. Alákọ̀ọ́kọ́ nínú wọn Said Sukiya Saib ti Syria, tí wọ́n dolóògbé ní ọjọ́ 11 oṣù kẹrin ti Syria. Jànáza wọn ó pẹ́ dé, àmọ́ màá kí jànáza wọn inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ìjọ yìí tí ń bẹ ní Syria. Lọ́mọ ọdún 5 ni wọ́n ti parí Al-Qur'ani. Wọ́n sì máa ń kọ́ tajwidi Qur'ani fún àwọn èèyàn láti kékeré. Wọ́n ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ yìí ní Al-Qur'ani. Muhtaram Munirul Hasni Saib wọ́n gbọ́kànlé wọn lọ́pọ̀lọpọ̀. Wọ́n kọ́ ẹ̀kọ́ òfin, àmọ́ wọn ò fẹ́ràn iṣẹ́ agbẹjọ́rò, ìdí nìyí tí wọ́n fi di olùkọ́. Wọ́n sì mọ̀ gẹ́gẹ́ bí olùkọ́ tó dáa jù ní ìlú. Oríṣiríṣi àwọn ìlú tó ń bẹ lọ́dọ̀ wọn ni wọ́n ti kọ́ àwọn èèyàn, wọ́n sì mọ̀ gẹ́gẹ́ bí olùkọ́ àgbà. Wọ́n sì máa ń ṣe tẹ̀blígì fún àwọn èèyàn, wọ́n ń pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run ọba. Nígbà tí wọ́n tú àwọn ìwé Masim Maud Salam sí Lárúbáwá, wọ́n ka gbogbo àwọn ìwé náà. Àwọn máa ń sọ wípé látìgbà táwọn ti di Amadi, ìsìn láwọn ṣe mọ
pàtàkì Hazrat Masih Maud ìyẹn ti ń ṣe pé kí ni àwọn nǹkan tí wọ́n sọ ìsìn làwọn ṣe mọ òdodo nípa Islam Ahmadiyya làwọn ṣe mọ láti bẹ̀rẹ̀ gbogbo ìwà rere wọn àti líla ọwọ́ wọn àti jíjẹ́ èèyàn Ọlọ́run wọn tán sì máa ń ṣe àánú fún àwọn èèyàn láì kí ń rò gbogbo nǹkan yìí ni àwọn èèyàn sọ nípa wọn ìyẹn gbogbo àwọn èèyàn tó mọ̀ wọ́n. wọ́n jẹ́ ẹni tí ó máa ń fojú sí iṣẹ́ wọn wọ́n sì jẹ́ bàbá gidi àti ọkọ rere wọ́n láwọ́ sí àwọn tó jẹ́ ọ̀rẹ́ wọn wọ́n sì máa ń kírun ní gbogbo ìgbà tán bá rí owó díẹ̀ báyìí wọ́n máa fi ń san ṣáńdà gbogbo owó wọn pátá náà máa ń sábà fi ń san ṣáńdà wọ́n ní ọmọ 3 ọkùnrin àti ọmọ 3 obìnrin ọmọ wọn àgbà òun ni Muhammad Sahib ọmọ wọn tí ó sì kéré jù ní Jalaluddin Sahib tán jẹ́ Ahmadi ọ̀nà má sábà wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rí kí o sì bá wa gbé ipò wọn ga kí o sì bá wa gba àdúrà wọn lórí àwọn ọmọ wọn kí o sì fún àwọn ọmọ tó kù wọn náà ní ìgbàláyè láti gba Islam Ahmadiyya. ẹlẹ́ẹ̀kejì òun ni Mukaram At-Tayyib Al-Badi Sahib tí wọ́n olóògbé ní ọjọ́ 26 oṣù kẹfà Inna Lillahi wa Inna Ilaihi Raji'un. àwọn náà ni MD ẹyọ kan tí ó ń bẹ nílùú wọn wọ́n sì nífẹ̀ẹ́ sí khalifa àti khilafa ìjọ mùsùlùmí Ahmadiyya wọ́n máa ń lo gbogbo ìgbà wọn ní mọ́ṣáláṣí wọ́n sì máa ń ṣe ìrántí Ọlọ́run Ọba wọ́n sì máa ń ka Al-Qur'ani nígbà tí wọ́n gbọ́ nípa Jamaat kò pẹ́ tí wọ́n fi dé olúùlú Jama tí wọ́n sì lọ gba bayat wọ́n sì nífẹ̀ẹ́ àwọn ìwé Masih Maud wọ́n máa ń ṣe ìrìn àjò wákàtí 5 lórí ojú irin láti bá lè lọ kírun jímọ̀ gbogbo ẹni tó bá pàdé náà máa ń ṣàlàyé nípa Ahmadiyya fún un àmọ́ wọ́n jẹ́ ẹni tó dúró ṣinṣin lórí ìgbàgbọ́ wọn ọjọ́ àkọ́kọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ṣe dáadáa náà ti bẹ̀rẹ̀ sí ń juwọ́ sí àwọn èèyàn wọ́n sì máa ń pa àwọn ọmọ kéékèèké láṣẹ láti máa dá sí ojú ọ̀nà Ọlọ́run Ọba wọ́n ní látara gbogbo báwọn ṣe máa ń ṣe jù sílẹ̀ sójú ọ̀nà Ọlọ́run Ọba ní owó àwọn àti nǹkan àwọn ṣe ń pọ̀ sí wọ́n sì tún lọ sí hajj wọ́n sì nífẹ̀ẹ́ sí khalifa Ọlọ́run Ọba máṣá bá wa gbàdúrà wọn kí o sì bá wa foríjì wọn. janaza ẹlẹ́ẹ̀kẹta òun ni Mukarama Muhtarama Amatu Shakur Sahiba tí ń ṣe ọmọ khalifa kẹta ìjọ mùsùlùmí Ahmadiyya ìyẹn ọmọ wọn tó dàgbà jù tí wọ́n dolóògbé ní ọjọ́ 3 oṣù yìí ní ọmọ ọdún 98. Inna Lillahi wa Inna Ilaihi Raji'un. gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀ wípé Hazrat Khalifatu Masih ti ìkẹta ìjọ mùsùlùmí Ahmadiyya ọmọ wọn ni tí wọ́n sì jẹ́ ọmọ khalifa kejì wọ́n sì jẹ́ ọmọ Hazrat Mubaraka Begum Sahiba. wọ́n bí wọn ní ọjọ́ 4 oṣù 4 1940 ní Qadian wọ́n ṣe ètò ẹ̀kọ́ wọn ní Lahore wọ́n ṣe ìgbéyàwó méjì alákọ̀ọ́kọ́ ní Abdullah Khan Sahib ìyẹn sí ọmọ wọn Shahid Khan Sahib tí wọ́n sì bímọ ọmọ méjì obìnrin 3 alákọ̀ọ́kọ́ Murabi Khan Sahib tí wọ́n sì ń ṣiṣẹ́ ní Tariq Jadid tí wọ́n sì ní ọmọ méjì tó ń bẹ ní Jamia tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ní Jamia wọ́n sì tún ṣe ìgbéyàwó kejì wọ́n sì bímọ fún arákùnrin kejì wọ́n nífẹ̀ẹ́ láti máa ṣe iṣẹ́ fún jàmá ní lóòrèkóòrè àti máa ṣiṣẹ́ wọ́n sì ṣiṣẹ́ fún àwọn lájínà ní ẹ̀ka oríṣiríṣi àwọn èèyàn sì kọ̀wé wọ́n máa ń ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn wọ́n sì máa ń tẹríba nígbà tó bá ń ṣe àwọn iṣẹ́ wọn wọ́n sì nífẹ̀ẹ́ láti máa kàwé lọ́pọ̀lọpọ̀ ìdí nìyí tí wọ́n fi kọ̀wé nípa Hazrat Ahmadjan ìwé kejì wọ́n kọ nípa Nawab Mubaraka Begum Sahiba tí wọ́n ṣe àkọlé rẹ̀ ní ìgbésí ayé Mubaraka ẹlẹ́ẹ̀kẹta
wọ́n ti parí rẹ̀ àmọ́ wọn ì tí ì tẹ̀ jáde látara àwọn ohun tí ó ń ṣẹlẹ̀. Mirza Sharif Ahmad Sahib Hazrat Abu Zainab òun ni ìwé kẹta dálé lórí nípa ìgbésí ayé wọn. Èyí ni ìwé mẹ́ta tí wọ́n kọ. Eléyìí sì máa jẹ́ ohun dáadáa fún àwọn lájínà. ọmọ wọn Milad ó ń sọ wípé màmá mi wọ́n máa ń sọ wípé Hazrat Khalifatul Masih ìkẹta wọ́n máa ń sọ pé kí èèyàn máa rẹ́rìn músẹ́ lóòrèkóòrè nítorí pé sàdákà kan nìyẹn jẹ́. ọmọ náà wá sọ wípé kódà nígbà tán wà lórí ìdùbúlẹ̀ àìsàn wọ́n máa ń rẹ́rìn tí wọ́n sì fi sùúrù tí wọ́n fi lo gbogbo ìgbà àárẹ̀ náà táwọn iṣẹ́ tó wá mọ̀ wípé kánsà ni ó gbá wọn mú, tí wọ́n sì fi sùúrù wọ́n fi lo àwọn ìgbà àárẹ̀ wọn náà. Ọlọ́run bá máṣá bá wa foríjì wọn àti àwọn ọmọ wọn àti àwọn ọmọ wọn, máṣá jẹ́ kí wọ́n máa bẹ pẹ̀lú jọ̀mọ́ kí wọ́n sì ní ìṣọ̀kan pẹ̀lú jọ̀mọ́. Àmín. Usu wa sọ wípé ọ̀rọ̀ míì tún ni wípé ẹni yìí ni ìtìmá Khuddamul Ahmadiyya ń bẹ̀rẹ̀. Nídìí èyí a máa kírun jímọ̀ àti ìrun àsìrì papọ̀ ni. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.